Okay, every bawa your cousin. Ya be je ko re. Ẹja. Jọ̀wọ́ ta ẹ̀rà ẹ̀kúnrin àdúrà wọ́n gbà ọmọ ń kọ́ àjèrè ọmọ pẹ̀lú ògbó ọlọ́ ṣẹ́ẹ̀sì báwọn báyìí àti ríra láàárọ̀ ẹ̀rà ọ̀dà ẹ̀kúnlẹ̀ yìí ẹ ṣé o. Ẹja tútù wà. Àǹtí ó ti pè yín. Ó ti pè yín. Ṣé paláwa? Paláwa tútù. Ṣé láti ìpadà? Èló ni na ẹyọ la fẹ́ rà. Pálí ló wà. Pé bóyá bàbá yẹn fẹ́ rà sí ìlàjì. Bí ìlàjì èló ni? Ọjọ́ ọ̀gbọ́n jẹ. Ṣé láti pálí báyìí? 17,000 ìlàjì pálí. Nígbà tí mo ọbẹ̀ fẹ́ rà sí ìṣẹ́. Náà díẹ̀ la fẹ́ rà. Ṣáwá ló tún wà tó jẹ́ ìgbìmọ̀. Tí wọn náà máa ń dùn báyìí. Ó wà òkè o. Ṣáwá tó wà òkè o náà. Okay. Ṣáwá tó wà òkè ni. Ó máa dùn. Èlé lónìí. 1,000 ní ṣáwá. Kò gba méjì 15.
Daddy, no reduction. Everything is too cost. Àkọ́kọ́ because of fuel as at now. Ga o. Ṣé ní Titus? Eléyìí gan àfagbára wọ̀ ni. Àfagbára wọ̀ lélẹ́yìí. Titus ẹ̀yọ̀kan ní sí is going to 2,500 naira. Bí ẹ̀yọ̀kan. Ẹ bá mú 800 wá ní kẹta fún yín. Ẹyọ̀kan. Bẹ́ẹ̀ni. Mélòó ni ká mú? Ṣé kan fún wa ní 800? Ṣé ẹyọ̀kan? Àbélò mélòó? Bíi méjì lókè. Ṣé méjì ti dà? Méjì. Ilé ìkéré o. Ẹ bá wọn change. Eléyìí tí mo mú. Ẹ fi eléyìí sí, ẹ mẹ́lẹ̀ kúrò. Èmi tí mo mú fún yín mo ti tẹ́ ń ṣe ń fọ ẹ́ fídíò mi. Mò ń fídíò ẹja. Ẹja. Ọmọ ẹgbẹ́ lọ́wọ́ o. Ẹja ló wà ń bẹ̀ náà. Ìgboro lè gbóró olóṣèlú o. Ìyá kọ mi. Láíláí. Ṣé Torí mo rí bẹ́ẹ̀ ṣe kọwọ́ a ní irú àbí? Irú Olúwa. na kíní tẹ́ ń pọ́ǹtì sí Ok. A máa ra bí ẹran díẹ̀. Táwọn ẹlẹ́nu àti ìrẹ̀lẹ̀ bá. Àwọn ẹlẹ́rọ ọjà wọn kì í pẹ́ tẹ ìran tán. Mo rí ìgbà tí Ẹ ká bá tó. tún lò òkè ọjà. Ìbẹ́ ẹ̀ mú òkè ọjà. Ẹ lò òkè ọjà ẹ máa rẹ̀ nù. Nǹkan ló ti wọ́n. Èló ni ṣé irú leléyìí? Bẹ́ẹ̀ni 200. 200. Ṣé kamele? Ok. Ẹ já check ẹgúsí àbí?
Ṣàlùbọ́sà ẹ̀ ti tó báyìí àbí kí n rà sí. Yes, I need to buy. Amara díẹ̀. Ilé fẹ́ràn. Amara àlùbọ́sà díẹ̀ sí. Ká torí ilé. Ilé ìtààmú wa. Ìgbà tí à ń bọ̀ ká tó ó rà pé mo rí ẹran. Ẹ rí ẹran níbẹ̀ àbí? Ẹ kò pọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹran bíbà yóò fi ń pẹ́. Àárọ̀ tí wọ́n bá ti dé báyìí. Àwọn ilé tó bẹ̀rẹ̀ ẹran ti wá àwọn ọ̀ràn ọ̀sẹ̀. So beautiful people, we are here in our local market. So we came here to blend our egusi for soup. So we want to blend it for commercial machine. Wọ́n máa fún wa. Ẹjọ́ ṣe bàbá àti sínú láìlọ́. Ṣé kí n lọ ra àlùbọ́sà ní ọ̀rọ̀? Kí n lọ ra àlùbọ́sà jẹ́ ọ̀? Ṣé owó ṣì wà? Ẹ rà. Ìjọ́ àlùbọ́sà jẹ́. Ẹ máa dé sí ọkùnrin báyìí. Náà ẹ lọ.
ẹgbà. Mama ẹlẹ́rẹ́ ìran lókù. Ṣé kàn ṣe ẹran gbígbẹ? No. Ẹ ṣe mà. Ibì kan ni ṣábẹ̀t ẹran yẹn ó kó pọ̀ púpọ̀ bẹ́ẹ̀ yẹn. Yeah, hello. Hold on.